Adébíṣẹ́ Mọ̀ṣẹ́ àgbà ọ̀lẹ́ni ìlú Kìṣí la wà yìí níbi tá a ti wá ṣe iṣẹ́ ìwádìí lóríṣiríṣi nípa ìṣẹ̀ǹbáyé tó àwọn àgbà bọ̀ wọ́n ní ìbíní nílé ajé ìràdà nílé ọmọkùn níbi tó tutù la gbé bóyin dẹ àdífá fún àlèrà gàgà tí rẹ̀ náà gbẹ́lọ rẹ̀ yìnbọn sí àtúntìdé náà nu ẹ má gbàgbé kí ẹ bá wa subscribe kí ẹ sì fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ lórí ìwòye tẹ́yin rí nípa iṣẹ́ ìwádìí èyí tá à ń ṣe ẹ máa bá wa ká lọ. Ògún. Òrìṣà Ògún gbogbo wa la mọ̀ òrìṣà Ògún ó súnmọ́ àwọn èèyàn púpọ̀ ṣùgbọ́n láti má fi àkókò wa ṣòfò Ògún jẹ́ akọni òrìṣà ó sì jẹ́ ọ̀kan lára àwọn rúmọlẹ̀ tí wọ́n ṣẹ̀dá ayé. Òrìṣà yìí nínú ìtàn torí wọ́n ní bí ọmọdé ọba bá tàn yóò bá àrọ́bá Yorùbá bọ̀ wọ́n ní àrọ́bá ń bá bá tàn. Ògún yìí òun ni olùlànà àwọn akẹgbẹ́ rẹ̀ àwọn là ń kè lákẹgbẹ́ rẹ̀ àwọn náà ní Òrìṣàlá Ṣàngó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn òrìṣà tí wọ́n tẹ̀lé ayé tí wọ́n mọ̀ nípa ilẹ̀ náà ni Ògún wà. Bẹ́ẹ̀ ni Ògún wà. Àwọn òrìṣà wọ̀nyí gbogbo wọn pátá agbègbè ibì kan ni wọ́n fẹ́ rọ̀ sí. Ifẹ̀ Òdáyé. Ẹ̀rí tí a bá ń kí Ògún àwọn kan ní Ìrè ni wọ́n bí Ògún bẹ́ẹ̀ ni Ògún rọ̀ sí. Ṣùgbọ́n nínú ìwádìí ìjìnlẹ̀ a rí i pé Aké ni kì í ṣe Ìrè. Àwọn kan máa ní Ìrè kì í ṣe ilé Ògún ẹmu lògún yà lọ mú ń bẹ̀ ní ṣókí tá a lè sọ nípa òrìṣà Ògún nù. Kí ni nǹkan tí a lè bá ní ojúbọ Ògún? Gbogbo àwọn òrìṣà wọ̀nyí ni wọ́n sàmì ara wọn. Púpọ̀ wọ́n fi sàmì ara wọn ní iṣẹ́ tí oníkálukú ń ṣe. Iṣẹ́ tí Olódùmarè fi rán Ògún òun ni ìmọ̀ ìjìnlẹ̀ láyé òde òní táwọn èèyàn ń pè ní technology. Gbogbo bí irin ṣe ṣẹ̀ láti ọ̀dọ̀ Ògún ni. Òun ẹni àkọ́kọ́ tó jẹ́ ká mọ ọ̀nà bí a ṣe lè ṣẹ̀dá irin. Nígbà tí yóò sì fi ṣíṣùn èèyàn ni tí ó papòdà irin yìí ni ó fi ṣe ìsàmì ara rẹ̀. Tá a bá dé ojúbọ Ògún a gbọ́dọ̀ bá ìbọn, irin, àdá, ọfà, àpò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ojúbọ òrìṣà Ògún. Kí ni ohun tí a lè fi bọ Ògún? Ohun tí òrìṣà Ògún tó fẹ́ràn jù òun ni ká fi ajá bọ Ògún. Bákan náà ó fẹ́ràn ká fi ìgbín ká fi bọ. Bákan náà ó fẹ́ràn a máa fi ẹ̀wà bọ. A máa fi ẹ̀wà bọ. Àwọn nǹkan wọ̀nyí ni nǹkan tá a lè sọ pé òrìṣà Ògún fẹ́ràn jù. A lè fi àwọn nǹkan míì yòówù náà bọ o ṣùgbọ́n nínú ààyò àwọn oúnjẹ tó fẹ́ràn jù òun ni ládàkọ rẹ̀ lórí péun. A lè fi àkùkọ adìẹ bọ, a lè fi
ewúrẹ́ akọ ewúrẹ́ ìyẹn òbúkọ a lè fi bọ́, ṣùgbọ́n ẹran tó fẹ́ràn jù òun náà ni ajá. Irúfẹ́ iṣẹ́ pàtàkì wo ni Olódùmarè fi rán Ògún? Oríṣiríṣi iṣẹ́ ni Olódùmarè fi rán àwọn òrìṣà wọ̀nyí. Tí a máa ń kí Ògún, olùlànà ni Ògún. Ó túmọ̀ sí pé gbogbo ẹni tí ọ̀nà rẹ̀ bá dí gágá tó bá mọ̀ bó ṣe yẹ kó tọ̀ ọ́, tó bá tọ̀ Ògún lọ ọ̀nà rẹ̀ yóò là. Ẹ sì mọ̀ pé akíkanjú ọkùnrin ni, jagunjagun ni, tí ó máa ń ṣẹ̀tẹ̀. Ó túmọ̀ sí pé tá a bá ní ogun kan wájú, ó jẹ́ òrìṣà tó yẹ ká sátọ̀ lọ láti bá wa ṣẹ́gun ká ṣe irú ogun bẹ́ẹ̀. Àwọn ọmọ káàárọ̀ oòjíire mo fẹ́ sọ kìíní kan fún wa ní ṣókí. Ó yẹ kí a gbìyànjú láti ronú. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi mo sọ pé Ògún òun ni ẹni àkọ́kọ́ tọ́kọ́ ṣe oríṣiríṣi àwọn nǹkan tá à ń lò yìí. Lára ẹ̀ láti rí ìbọn tí mo gbé kọ́jìká yìí. Ìbọn tí Ògún ṣe láti gbà òun ni òun náà là á sì tún lòdì sí. Ó túmọ̀ sí pé àwa ọmọ tó fi sílẹ̀ a tẹ̀lé nǹkan tí Ògún fi lẹ̀. Tó bá jẹ́ pé à ń tẹ̀lé ni kò yẹ kó jẹ́ pé irú ìbọn tó Ògún ṣe là á tún ṣe. Irú àdá tó lò ń gbà òun ni àdá náà là á tún lò, àárín nǹkan míì fi kún mọ́. Ògún ló ní gbogbo àwọn nǹkan tó bá ti jọ mọ́ irin. Ẹ sì rí i pé ohun tá à ń pè ní irin ó wúlò púpọ̀. Ó fẹ́ lè mọ̀ sí àwọn nǹkan tá à ń ṣe láyé yìí tí a lò rin. Ìjẹ́ ìmùlẹ̀ ń bẹ nínú Ògún? Ẹ rí ọ̀rọ̀ ìmùlẹ̀, kò sí ibi tí ò sí ìmùlẹ̀. Kódà t'Ògún fẹ́ẹ́ peléke. T'Ògún ó fẹ́ẹ́ peléke. Àwọn bàbá wa a máa sọ àwọn ìtàn kan létí wa. Bí èèyàn bá ń lọ sóko ọdẹ, téèyàn bá pẹran, èèyàn gbé ẹran náà, èèyàn ń gbé bọ̀ wálé. Ìyàwó ọdẹ akẹgbẹ́ rẹ̀ kò gbọ́dọ̀ gbárù ẹran bẹ́ẹ̀. Tá bá worú ìgbésẹ̀ yìí, ìmùlẹ̀ tó lágbára ni. Ọdẹ, ojúlówó ọdẹ kò gbọ́dọ̀ jókòó níbi tíyàwó ọdẹ ẹgbẹ́ rẹ̀ tó bá dìde. Àwọn ará ìmùlẹ̀ ni. Kí ni ìjìyà tó wà fún ẹni tó bá fi Ògún búra èké? Akọni òrìṣà, òun ni òrìṣà Ògún. Ògún sì ń bẹ lára òrìṣà tó sábà ń tètè ń ṣe ìdájọ́, tó tètè ń ṣe ìdájọ́. Lára àwọn òrìṣà tó yára ṣe ìdájọ́ òun ni Ògún wà, òun ni Ṣàngó wà, òun ni omi wà. Ìjìyà pàtàkì, ìjìyà ńlá ń bẹ fún ẹni tó bá fi Ògún búra. Bó tilẹ̀ jẹ́ pé ayé tá ń lò lọ́nsìn, àwọn èèyàn Yorùbá bọ̀ wọ́n ní bọ́mọdé bá búròkò yóò bójú wẹ̀yìn, kò ní mọ̀ pé òòjọ́ kọ́ ni olúwere pa ni. Bàbá fi Ògún búra, bí nǹkan bá ṣe wọ́n, ọ̀pọ̀lọpọ̀ ní èékà kún pé ìbúra èké tí àwọn bú òun ni ó jẹ́ nǹkan máa ṣe àwọn. Wọ́n á ti wò pé nǹkan mi ni. Ṣùgbọ́n ìjìyà ńlá ní ń bẹ tí èèyàn bá fi Ògún búra, nítorí ó jẹ́ òrìṣà tí máa ń ṣèdájọ́ ní kíákíá. Kí ni ìbáṣepọ̀ tó wà láàárín Ògún àti ọdẹ? Ògún àti ọdẹ a lè pè ní nǹkan kan náà. Kí ni ìdí a fi pè ní kan náà? Ọdẹ iṣẹ́ ni, Ògún ìránṣẹ́. Ẹni ó kọ́ ṣiṣẹ́ iṣẹ́ tá à ń wí Ògún náà ni. Ìdí nìyí tá a fi lè yá Ògún ẹni àkọ́kọ́ tó kọ́ ṣọdẹ. Lẹ́yìn rẹ̀ làwa ọmọ lẹ́yìn rẹ̀ tó ń tẹ̀lé.
túmọ̀ sí pé a lè sọ̀rọ̀ Ògún ká má sọ̀rọ̀ ọdẹ, ṣùgbọ́n ọdẹ iṣẹ́ ni, iṣẹ́ tó Ògún ń ṣe, oríṣiríṣi iṣẹ́ ni Ògún ń ṣe. A bá rí inú tá a bá ń kí Ògún, Ògún kọlà nígbà tí ń parí fún yàn, Ògún mọ́làmọ́là nígbà tí ń ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan òun ni ara iṣẹ́ tó sì ṣe náà lọ́dẹ wà, òun làwọn ọmọlẹ́yìn yẹn ń tẹ̀lé lónìí. kí ni ìyàtọ̀ tó wà láàrin ọdẹ àti olúọdẹ? Gbólóhùn olúọdẹ, tá a bá ti pè nǹkan ní olúọdẹ, tá a bá ti pè nǹkan ní olú, ó túmọ̀ sí pé èèyàn pàtàkì nínú nǹkan náà, aṣíwájú nínú nǹkan náà. Tá a bá ní olúawo, ó túmọ̀ sí pé aṣíwájú nínú awo. Tá a bá ti ní olúọdẹ, ó túmọ̀ sí pé aṣíwájú nínú ọdẹ. Ọdẹ iṣẹ́ ni, ẹni tí ń ṣe ọlọ́dẹ lápè, ẹni tó jẹ́ aṣíwájú mẹ́ á pè ní olú nínú ọdẹ. Báwo ni gbólóhùn olúọdẹ ṣe jẹ́ láwùjọ ọlọ́dẹ? Òun ni aṣíwájú nínú àwọn ọlọ́dẹ. Ǹjẹ́ ó ní àwọn oyè mìíràn nínú ọdẹ yàtọ̀ sí èyí tí ẹ ti dárúkọ? Oyè wà nínú ọdẹ, ṣùgbọ́n èyí tó fẹ́rẹ̀ tá a mọ̀ jù tó káàkiri, a ní balọ̀dẹ. Balọ̀dẹ tún yàtọ̀ sí olúọdẹ. Balọ̀dẹ ni bàbá. Yorùbá a máa sọ̀rọ̀ pé àràbà ni bàbá, ẹni abálábà ni bàbá, ẹni abáwájú ti tó bàbá àsìkò yẹn. Olúọdẹ ó jẹ́ èèyàn pàtàkì kan, èèyàn aṣíwájú nínú àwọn ọdẹ, ṣùgbọ́n ó ní bàbá tó ní òun ni balọ̀dẹ. Lẹ́yìn balọ̀dẹ ọkàn olúọdẹ, lẹ́yìn olúọdẹ ọkàn ọ̀tún, lẹ́yìn ọ̀tún ọkàn àgò. Irúfẹ́ ìwé alóhùn wo ni ó wà nínú Ògún, yálà tí ọdẹ bá ti oko ọdẹ dé tàbí tí àgbà ọdẹ bá sísùn? Ìjálá. Èkejì òun ni ìrèmọ̀jé. Ìrèmọ̀jé yàtọ̀ sí ìjálá. Ìjálá yìí ni a máa ń lò gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè. A bá fẹ́ ṣe ayẹyẹ, a máa ń lò ibi ìyàwó, ibi tá a bá tó kọ dẹ́ẹ́dẹ́, tàbí tó dẹ kódà kọ́ mọ́ lo oko rárá kó fẹ́ dá ara wọn lára yá, a máa ń lo ìjálá. Ṣùgbọ́n akọni ọdẹ tó bá sísùn, ìrèmọ̀jé là á máa ń lò láti fi pe orí rẹ̀. Ó yàtọ̀ síra wọn. Nínú ìpèdè wọn gan tá a bá ń lò fún àpẹẹrẹ, a ó ti rí i pé ó yàtọ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìrèmọ̀jé, àwọn bàbá wo sọ báyìí pé láńdárò láńdárò, àwa ara wa láńdárò, láńdárò láńdárò, àwa ara wa láńdárò. Ikú pa abirẹ́ abirikú, ikú pa abirẹ́ ọ̀rọ̀rùn alákejì, àwa ara wa láńdárò. Bóyá orí rẹ̀ á dìde, bóyá orí rẹ̀ á dìde, ẹ fi worogún pé bóyá orí rẹ̀ á dìde. Àtẹ́kọ̀ sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní rí ìgboro. Ọjọ́ kan bẹ dínà ó dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ òjò ló dilẹ̀ lẹ́yìn àgbẹ̀. Bóyá orí rẹ̀ á dìde, bóyá orí rẹ̀ á dìde, ẹ fi worogún pé bóyá orí rẹ̀ á dìde. Èyí ìrèmọ̀jé là á pè. Ó yàtọ̀ sí ìjálá díẹ̀. Láti mọ̀ pé ìjálá ó jẹ́ afọ̀ tó súnmọ́ orin, ó jìnnà díẹ̀ sí ọ̀rọ̀ lásán. Ṣùgbọ́n ìrèmọ̀jé ó jẹ́ ohun tá a máa fi pe akọni ọdẹ tó bá sísùn. Bọ́ ọba mìíràn ọgbọ́n ìrìn ọ̀mọ̀sá ó di ọlọ́bẹ̀
anitọ́ ọba mọ̀ mí ṣe bọ́ gbọ́hùn ẹnu mi èmi ní délé ògún alábàájẹ́ ìbọn àfijù àgbègbè tí fọ̀hún bí ènìyàn èmi lọ́dún kónú àwẹ̀ ẹ̀kún ó yàmùyàmù ọdẹ tí bá ń lọ́ọ̀rìn pẹ̀ta nínú àpò ìwọ̀rọ̀ bí ẹran àbèjì bóun ti ń sàkán ládàbẹ̀ lọ́ọ̀ sàkán nìkanra tọ́ ọba mọ̀ mí ọ̀gbọ́hùn ẹnu mi èmi lọ́mọ alábàbọ̀ ògún táyọ̀ alábàbọ̀ ọ̀dẹ́bùn mi bá a bá lárí ẹ̀já wọn àpè lábọ̀ ọkọ̀ òun yẹn gan ṣé bọ́ kí wọn àgbàrá lólówó ọdẹ òun mẹ́fì di pàǹpá fàlà àfin ǹbà jẹ́lérí ọdẹ. kí ni àwọn nǹkan ìmúra ọdẹ? ìmúra ọdẹ ni pé tí a bá kọ́ wọ inú ilé tá a bá fẹ́ jáde a gbọ́dọ̀ wọ ẹ̀wù lẹ́yìn ẹ̀wù múra ọdẹ gẹ́gẹ́ bíi tí wọ́n fi mọ̀ yí pé gbére ọdẹ ni lẹ́yìn bẹ́ẹ̀ wàbí ni wà fún gẹ́gẹ́ bíi tòbí àwọn ìyá wa jèló torí pé ọdẹ jèló ìbọn ṣòkòtò torí pé bírìn bá pọ̀ tán pátápátá ìbò tán sábà mú wọn papọ̀ mọ́ ṣòkòtò náà lọ́fà tí wọ́n fi bọ́ ṣòkòtò tọ́ ẹlẹ́kẹ̀kẹta náà ni bájìnì wà fún gẹ́gẹ́ bíi pé téèyàn bá ń rìn nínú ìgbẹ́ tígbẹ́ni bá pọ̀ gbogbo ẹsẹ̀ báyìí náà ni ó dàbí pé ọ̀fẹ́ náà ní bájìnì tí wọ́n dé ojúgun tọ́ àti fìlà yìí náà bákan náà. kí ni ìrírí tí ẹ ti rí gẹ́gẹ́ bí àgbà ọdẹ? ìrírí pọ̀ kan rè torí àmọ́ a lè mẹ́nu bà díẹ̀ ṣé téèyàn bá dé inú ìgbẹ́ nígbà míì ọ̀bọ àáyá ṣe láti mọ̀ wọ́n fẹ́ ju àjànàkú lọ nínú ìgbẹ́ torí pé tó bá dàbí epo mi bá yíra padà tí ẹ bá ṣe pé èèyàn bá jẹ́ ojúlówó ọdẹ èrò ọba débi tó jẹ́ pé èèyàn fẹ́ lè pọ́n ò sí ọdẹ ẹni mọ́ débi tó jẹ́ pé bóyá bá délé yóò tún fẹ́ wá sí ọ̀dọ̀ àwọn bàbá tó irú mọ̀síà tún jẹ́ ohun tó tún jẹ́ àgbà ẹranko torí bí ọdẹ bá pa mọ̀síà kò gbọ́dọ̀ mọ́ títù rẹ̀ òun bẹ lọ́wọ́ àwọn bàbá wa ẹ̀fọ̀n bákan náà lòun náà rí òun náà lọ́ wọn tọ́ inú ẹran àgbẹ̀ náà ni àwọn òjòlá wà àwọn náà lọ́ wọn ó ní títù tiwọn nínú ẹran àgbẹ̀ náà lọ ní wà òun náà ní títù tiẹ̀ erinmidò nínú ẹran wọn lòun náà wà torí pé bọ́bá wà nù omi bẹ́ẹ̀ bá yìnbọn sí kò ní kú sínú odò àyè bọ́bá gòkè odò ní òtò lọ́ọ̀ kú torí pé yóò pọ̀ wọn nígbà kẹrin àwọn ó ṣòfò. ìjẹ́ ó ní ẹran kan tí ẹ parí tí ó jẹ́ ìpèníjà fún yín? òun lè sọ̀rọ̀ ni torí gbàù tí mo yìnbọn sí báyìí nǹkan rí nǹkan kan lẹ̀ mọ́ àgbà tí ó yá mo bá rí tó ti dọ́dọ̀ mi báyìí tó àwa rántí ohun àwọn bàbá wa ń lé lọ́ba fi di pé ayé ipò lọ kí n tó wálé kí n tó wá béèrè yìí pé ǹjẹ́ kíní báyìí wọ́n sì sọ̀tún wọn rẹ̀ díẹ̀ fún mi. ìjálá. ọdẹ tó kéré mọ níwọ̀n balùmọ̀ ọdẹ díẹ̀ bá wọn rè gbé àgbè gbogbo wọn lọ dáńpá lónìí wọ ni dáńpá lánàá wọ ni ọdẹ àgàngàn lè bí Elédùmarè ọdẹ sani mi ọdẹ sani ìran bàbá débi mi lọ́mọ eré yìí eré àwọn bàbá mi ni àtàlẹ́gbẹ̀rin òkúta gbẹ̀rin abẹ́ gbẹ̀rin o ẹlẹ́gbẹ̀ iṣẹ́ gbẹ̀rin abẹ́ gbẹ̀rin ẹjọ́ gbẹ̀rin ọdẹ kọ́ mọ́ ó yá ìbá bàbá tó fún wa ṣe onílù yìí máa gbọ́ o ìbá bàbá tó fún wa ṣe àṣẹdọ̀ ọwọ́ yá o. Èdùmàrè ọba àjíkẹ́. Bàbá tó fún wa sí. Àṣẹdọ̀ ọwọ́ yá.
dígbà lọ́nà ro ọba dílódì lọ́hùn díbí sọ̀rọ̀. àṣẹ dọwọ́ ọ̀yá o lónìí. ìbá mi wá dọ́wọ́ rẹ̀ gbà yóò lágbàáyé lójà òòlè. ògùn dákun ẹ bá mi jẹ́ apá mi ọ̀gá. lágbàáyé ìjọ ọmọ òrè ọ̀gbágbá dígbà mẹ́rin gbọ́ngbò lè fẹ́ mú kọ̀ọ̀kan lórí ilé bẹ̀jẹ̀ ìbọ́jú ọ̀làsàn lè fi mọ̀ kí mọ̀ ìbúra bí aṣọ. ìgbà táwọn yín lò yóò tí màá bá dáṣe ni kí ó máa ń mi ò àmọ́ tá tí ń bá dáṣe kọ́ máa ń ràn bàbá mi. ògidì olú ńlẹ̀ lọ́bọ̀ máa gbọ́ ẹnu mi. ọ̀dẹ̀dẹ̀ lọ ọmọ èjì mọ̀ yàrá lọ bá ọmọ wọ̀ kankan lé lọ́mọ ní orí bàbá. ògidì olú oníkàǹkà ajípọ̀ òfómi òṣùrù wẹ̀dà. alẹ́ mọ́lá gbà mí ọmọ mi ọ̀jẹun. àjàyí gbà mí ọmọ mi omi kele. ẹni àjàyí bá gbàgbàgbà tí ó lè gbà má igúnnugún ní olúwa rẹ̀. bàbá mi lójó wẹ́líwẹ́lí kọ́lé mà lè dà sínú mọ́sálásí àgbà má lẹ́sẹ̀ yé ìyá ọmọ àdéhùn mú sọ pé dúró ń bọ̀. ìbà bàbá tó máa ní ìbà táwọn yín lò yóò bàbá ní ìlà. Oyèdélé dákun má jẹ ohun mi o. èsúsú lága ìwọ̀n ọ̀bẹ ògúnkọ̀gún kẹ̀kẹ́ ìkúmọ̀lẹ̀ lọ́jà. Oyèdélé àlàbí alábàjá bí abíjó gbogbo tí fọhùn bí ènìyàn. ọmọ ayẹ́rọ ń bẹ́ ara ògùn dàgbà rí ọkọ̀ ọbẹ̀ wá lòdò. Oyèdúnjì ṣé kí n wí ní àgbègbè fún mi ọ̀rọ̀ gbẹ́nu ọmọ ojú dàbí ìjọgẹ̀rẹ̀. ìgbà táwọn yín lò yóò bàbá ní ìlà. ìgbà táwọn yín lò yóò bàbá ní ìlà. àṣèrè yan ní balẹ̀ ẹ̀jẹ̀ ọmọ sáadé mi ò yẹ kí n lọ dúnlé àmì ìṣe láyà ń kú ọ̀dẹ lédi bẹ̀rẹ̀ ìbàrò ní ọ̀dẹ ṣàbí àbà. ìbàrò ọmọ nílùú kan gẹ́gẹ́ ń gẹ́gẹ́. ìbàrò ọmọ nílùú kan gẹ́gẹ́ ń gẹ́gẹ́. èyí tí bàbá yìí ń bà wẹ̀kùn nílẹ̀ àdàgèdè gbèjì erin. ẹrú lédè ẹ̀dọ́ ọ̀gbọ́dọ̀ tó wọ̀ fà wọn ọ̀gbọ́dọ̀ débẹ̀. irú bàálù tí mo débẹ̀ mú mi lóńgẹ́ lóńgẹ́. ọmọ mẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ wọn àbí ìbọnú lébẹ́kùn ó sọ̀rọ̀ àbẹ̀yìn tòkè. bọ́mọ lẹ́kùn lọ́ọ́ sọ̀rọ̀ wọn àbí títà ní ẹkùn. àdìgbà ni wọn ò nílẹ̀ sóbe. àdìgbà ò jẹ́sí kó nà mọ́ wọn ò gbọ́dọ̀ jórí. ọba kì í sí ò gbọ́dọ̀ jẹ́wé apá tó bá jẹ́wé apá bàbá rẹ̀ lọ́jẹ́. àdìgbà lónìí mọ́ wọn ń bá ní sábà. onílé ọlá ń bá tó nílé ìtara. ọgbà kọ̀ǹkọ̀sọ̀ lọ́wọ́ ọmọ ará yóò bá dìgbà sẹ́kùn lọ́wọ́ ọmọ ará oko. ọjọ́ àdìgbà kẹfọ̀ nítorí alẹ́ sí lọ́yẹ́ ìwọ̀n ṣe béèrè. ọmọ ọ̀dọ́dọ̀ àjẹnàkú dákẹ́bí lẹ́dẹ̀. ọmọ erin mojú erin bọ̀ ọba bẹ́ẹ̀ lọ. àtẹ̀lẹ́gbẹ̀rin ìsítẹ́gbẹ̀rin àbẹ́ẹ̀gbẹ̀rin. ẹ máa gbé o lìkì máa rọ́ nílé ọdẹ o. lìkì máa rọ́ nílé ọdẹ bẹ́ẹ̀ lé wa nílẹ̀ yá àrèlé wa. ẹ bá lé wa ní kìsì àrèlé wa. ẹ bá lé wa nílẹ̀ yá àrèlé wa. tí mo bá dáṣe ní kọ́ máa ń mi o. àmọ́ sá tí ń bá dáṣe kọ́ máa ń ràn bàbá mi. aláìlẹ́ni júbà ní bàámu. ògúndà ìsí kọ́sẹ́ ń bẹ̀rẹ̀ ní àbúrò òde. ògúndà ìsí àmọ̀ owó ọmọ ayé ló ń bára ògùn dàgbà ní mójúbà kíkà mi kọ́ máa ń sẹ́. ìbà fún láyé lásọ̀gùn ìbà fún rògbò ń aṣọ́gbọ̀n. ìbà tẹ́lẹ̀sẹ̀ tí òun déédéé gbọ̀ngbọ̀n lọ́dún. ọlọ́jọ́ ìdímọ̀ ìjúbà kíkà mi ọmọ ń sẹ́.
dínà òdìlẹ̀ lẹ́yìn àsunjẹ òjò lódìlẹ̀ lẹ́yìn àgbẹ̀ gbogbo wa wọ́n pè wá títí à nílé dáhùn lóhùn àwa ọmọ wọn láàmú dáhùn gbogbo wa ẹjẹ́ àgbélé ayé ṣe rere gbogbo wa lákòókò tilẹ̀ ó ti máa jẹ ọjọ́ kan bẹ táwọn ta ní ti tá a pa tètè tìrè tèrè tè àbí ní èrè ní kámi àṣẹ o èrè ní kámi àṣẹ àmọ́ sáyìn rẹ̀ mà pé o. Èrè ní ká máa ṣe. àmọ́ sáyìn rẹ̀ mà pé o. Èrè ní ká máa ṣe. àmọ́ sáyìn rẹ̀ mà pé o. Èrè ní ká máa ṣe. ayé ló ń bá ìrẹ́ mà pé o. Èrè ní ká máa ṣe. gbogbo yín tẹ́tẹ́ ti bẹ̀rẹ̀ jẹ́ mọ́ gbóhùn ààrẹ mi. gbogbo yín pátá ẹ̀tẹ́ ti bẹ̀rẹ̀ jẹ́ mọ́ gbóhùn ẹ̀dẹ̀ mi. gbogbo wa pátá gbogbo wa là ń sáré kálàkálà kiri. ọmọdé ń sáré kálàkálà kiri. àgbàlagbà ń sáré kálàkálà kiri. gbogbo wa ń kígbe ajá lókun òkúrú lóṣọ oníṣọ gbogbo ẹni tẹ̀rù tó máa fojoojúmọ́ wá kiri. bá a bá wálé ayé bá a lówó lọ́wọ́ lọ́wọ́ Elédùmarè ọba ni. bá a bá wálé ayé bá a sì ní lówó lọ́wọ́ lọ́wọ́ Elédùmarè ọba ni. gbogbo wa ń sáré kálàkálà kiri bí ìsìn. Ògùdé ìyá, ògúnjẹ ìyá ọ̀pọ̀ ọmọ ní ìpàdé. ògúnjẹ ògúnjẹ ìyá ebi ilé ní ìpàdé. ògúnjẹ ìyá ebi ọkọ̀ ní ìpàdé. ẹ jẹ́ máa ṣe é pépèpé bí àwọn bàbá sọ̀nà àròjọ mùsùlùkùn lẹ̀ ń sú. gbogbo wa tí ń bẹ ní ayé yìí má sọ nígbà tí mo sọ lọ́jọ́ ọjọ́ kan wípé gbogbo wa pátá là ń ṣe kárakára kiri gbogbo wa láàkú ìjọ kan ń bẹ tí gbogbo ọmọ kékeré ní ayé yìí jọ bẹ Elédùmarè ọba mi kú gbogbo àgbà tí ń bẹ ní Elédùmarè ni wọ́n jíṣẹ́ gbogbo tí wọ́n ṣe ń lé ayé pátápátá korogodo gbogbo tá a bá ṣe ń lé ayé yóò bá kú gẹ́gẹ́ gbogbo wa lájàbọ̀ fẹ́lẹ́ Elédùmarè ọba tó dá gbogbo wa gbogbo wa pátápátá ẹjẹ́ ṣe rere torí ọjọ́ nǹkan torí ọjọ́ tá a lọ fẹ́lẹ́ Elédùmarè ọba tó dá gbogbo wa ni. èrè ní ká máa ṣe. Eni kami ase o, eni kami ase, àmọ́ sáyìn rẹ̀ mà pé o. Èrè ní ká máa ṣe. Ẹlẹ́kùn bẹ́ẹ̀ mọ̀ mí ẹ̀ gbóríkì mi ní. Gbogbo Olúbàdàn kí n bẹ̀rẹ̀ ní mọ́kì o. Gbogbo àwọn Ìbàdàn àjòròsù. Ìlú Ògúnmọ́lá olódò ogun gẹ̀rù lójú ogun ọ̀wọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Gbogbo yín pátá mọ̀ kí wọn ò kí lóde kan. Gbogbo onílé ayé níbẹ̀ ní mọ́kì. Oníbi àbúrẹ́ tí ń bẹ́ẹ̀ ní mọ́kì. Oníbi àbúrẹ́ ọmọ ọlọ́pàá ajẹ́ra mọ́. Gbogbo yín pátá mọ̀ kí wọn ò lólódì kankan. Gbogbo ẹ̀yin Ṣakí nílé tí ń bẹ́ẹ̀ ní mọ́kì o. Adẹ̀rín ọ̀gbọ́dọ̀ pẹ̀jẹ́ yín mo máa fi ohun ìgbẹ́jọ. Àjèjì onídùú àwọn dàsà parí tẹ̀wọ́ mọ́. Èmi bá wọn ń ro lógun. Tó bá dijọ́ ọjà kẹ́rẹ́ ní sàṣàbà ní tó bá dijọ́ àárẹ̀ kẹ́rẹ́ ní sólógun. Rọ́wọ́ ọjọ́ dé alágbẹ̀dẹ ọba rọ́wọ́rọ́ tọ́lọ́gbẹ̀dẹ aládàáwọ̀ mọ̀ bọ̀ lọ́nà oko. Ọmọ àwọ̀rìn túnrin rọ gbogbo yín pátá mọ̀ kí wọn ò lólódì gan. Ìgbà táwa yín lò yóò kọ̀ máa rìn ra. Onígbòho dín bẹ́ẹ̀ ní mọ́kì. Ìgbòho mọ̀rẹ́ alágbàdo ṣe. Ọmọ àtà pẹ́pẹ́ lójú omi gègèrè lódò sànyà. Sànyà ọ̀dẹ́ mi ní bàrà àdí. Epo bẹ̀rẹ̀ ní sẹ́sí mi lára. Ọmọ òkúta mẹ́ta tí ń bẹ nígbòho mọ̀rẹ́. Ṣé kí n wí ní àbẹ́pẹ́kùn mi ọ̀rọ̀ gbénú ọmọ ojó dàbí ìjì ọ̀gẹ̀dẹ̀. Ìgbà táwa yín lò yóò kọ̀ mọ́ ní ìgbà. Tẹ́fẹ́tẹ́fẹ́ ọ̀dọ́kẹ́rẹ́ tẹ́fẹ́tẹ́fẹ́ ọ̀dọ́kẹ́ a ò ní rògùn nílẹ̀ yọ ọ̀dọ́kẹ́. Tẹ́fẹ́tẹ́fẹ́ a ò ní rògùn nílẹ̀ yọ ọ̀dọ́kẹ́. Àwa ò ní rògùn nílẹ̀
kẹ́mi gẹ́gẹ́ wọn relé lọ dẹ́gbẹ̀ẹ́jẹ bẹ́ẹ̀ sì kẹ́mi gẹ́gẹ́ máa relé máa lọ dẹ́gbẹ̀ẹ́fà kíkẹ́ta láìkẹ́ wọn relé lọ dẹ́gbẹ̀ẹ́lógún màtó dára màtó wù mí irun dúdú níbẹ̀ lábẹ́ wọn ọmọ ẹni tí ó sùn fún agbẹ̀rí ẹni kó relé kọ́lọ̀ ọ̀gbìn kàkórí bẹ́ẹ̀ yóò kó ṣeéṣe fún ni èèyàn tó bá láyà rí ẹni ó relé kọ́lọ̀ ọ̀fẹ́ mọ̀ so bí màtó bá jáde lówùrọ̀ alẹ́ ni wọ́n tó wọlé ní bá tún wọlé wọn ò ní lówùrọ̀ rẹ̀ lẹ́nu bàbá alábà ńlá ni mí bàbá ògún sẹ̀sìn alábà ńlá bàbá ògún táyọ̀ bàbá aláré ẹ̀já wọn mọ̀ pé lábà ọkà òun yangan ọ̀kẹ́ òun àgbàlà nínú olówó ọdẹ wù mí bíbí pàǹpá bá láàfin ọdẹ ọmọdé jẹ́ bá sọmọ alábí